ìwọ ń ṣọdún ayọ̀ ẹni ibi yànjú Àríkẹ́ ń ṣọdún ayọ̀ ẹni ibi ronú àsìkò tó dé níwọ lówó àsìkò tó dé níwọ lówó Abímbọ́lá ṣọdún ayọ̀ ẹni ibi ronú wọ́n pè é bí ológun ẹrú èmi ò pè ọ́ bí ọlọ́gbọ̀n ní wọ̀fà wọ́n pè ọ́ bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ Àríkẹ́ òkú ọdún ọmọ Ṣóyọyè òkú ọdún òsì kú àṣeyẹ ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún lẹ́rù wá wá o ọdún ọ̀wá nílé ká má ṣe rọ́mọ òbí lórí àtẹ ó ṣọdún owó ó ṣọdún ọlá ó ṣọdún ìlà àwùjọ ìkònà oníkù ọ̀dúnwó ní kòkònà ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rábí arẹ́ǹtì àádọ́ta aláṣẹ Àríkẹ́ fashion designer ọ̀gá mi ó ti ṣọdún eléyìí lóhun ni ó ṣe tẹ̀mí ìtòwó tọmọta ìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ ó ní jẹ́gun kẹ́yìn ẹran ó ní wà kísà kẹ́yìn aṣọ ó ní bùrìbùrì kó báwọn dúdú ẹ̀ sí ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ jẹ ẹni bá ní kó o kú olúwa rẹ̀ ni yóò kú tọmọtọmọ lílọ bíbọ̀ rẹ̀ wá ní báráyé ní àkọ́pálẹ̀ kọ̀ọ̀kan Àríkẹ́ gbogbo ibi tó bá lọ wà bọ̀ àfàìlà ọjọ́ tọ́jọ́ bá là wà là ẹmú kan ìmàlì mọ́jọ́ òun rere kó máa wá ọ wá èdìdì kọ́ nídìí bàrà láyé ọwọ́ kókó ńlá fi ń wọ́gi ọ̀wọ̀ òrìṣà ńlá fi ń wọ̀gi tèwé tàgbà kọ́ má padà lẹ́yìn yẹn Àríkẹ́ ò kì í kó olú òjèrè bóyá gbẹ́rajáre lè bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá ọmọ orò lọ́tà ọmọ Alákẹ́ ní ọmọ Agbòjò lọ́wọ́ ogun ilé ọmọ adé orí Ẹ̀gbá tẹ́tẹ́ fúrọ́tà náà tó dò tẹ̀rù gbogbo ọmọ Ẹ̀gbá ló sílẹ̀kùn palẹ̀kùn lé bó ṣe lé bó ṣòde ẹ̀yin lọ́mọ akítíkátá bọ̀yìnbọ̀yìn oògùn apátákútù ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá ọmọ Ajíbọ̀ wà lẹ́jọ́ bọnu ọmọ aṣípá òde ọmọ ti bàbá Ìlẹ̀kẹ̀ Ẹ̀gbá gbalé Ẹ̀gbá gbòde ìgbàkúgbà ṣẹ́dẹ̀dú Ẹ̀gbá ń jàre Abímọlákẹ́ ọmọ Alákẹ́ gbólẹ́nu bí ìjogbo Ẹ̀bá Fọlájà wọ́n fèpèjà ọmọ Ẹ̀gbá onígbẹ̀dú àdù lówó lọ́wọ́ alágbogbo ọ̀rọ̀yàn tọ́tọ́ntán Abíọ́lá tó ṣe ní gbogbo bí ìdégbé Abíọ́ní gbàgùrà ògbólóhùn bí ọ̀jẹ̀ ìyá ọmọ wọ́múwọ́mú lòrò ké orò tí ò bá ké wọ́múwọ́mú yóò dẹni ọbọ̀lá ní bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá mo sẹ́yìn orò kí n tó ṣẹ́ṣẹ́ eégún mọ́nú ọba márùn ní bẹ́ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ bí gbogbo wọn lọ ń dádé àgùrá ọba ni oníbàárà ọba ni ọ̀ṣìlẹ̀ ọba ni olówó òdúró ọba ni Alákẹ́ ńkọ́ síbẹ̀ lálàáfíà ọ̀rọ̀ ọba ní í ṣe Ẹ̀gbá mọ́lísàbí agbóhùn happy birthday to you o Abímbọ́lá Àríkẹ́ oṣọdún eléyìí náà ó ṣe tẹ̀mí ìtòwó tọmọta ìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ tọ́ba níta ló ń dá bí ẹ̀dùn tọ́ níta ló rọ̀ bí òjò Àdùfẹ́ ọmọ ṣẹwà lè ní jẹ́ Àlíù bàbá tó bí lọ́mọ Ẹ̀gbá ni mímọ́ ní ṣàbí agbóhùn